Hey, Samia, bring me what you have. Say, say what?
Your Imperial Majesty,
en bas, papa ton dernier ton, au bout aussi. Dieu jaja is second. Oni ofife. Qui est un bécile. I'm going to call this the friend of the house. Kabesi, one of the most awesome urban in Yoruba land. The Urubai of the Bayan Kingdom. Kabesi. Je suis un peu plus de temps.
va au para, et c'est para, assez beau, assez fort, à nous, à son père.
Olorun Olodumare. Atupo ma lora ni o. Gbogbo yin le ma pada si ile pelu ayo ati alaafia o. Mo ki gbogbo egbe OPC ati OPU lapapo leko si. Ki lo de ti mo se ki ni ipele ipele ba papa julo awon omo egbe OPU won ma nda mi lorun ko ko bo ti ba ri won bayi ma ri gele ye ye ma ri fila a se go boy gbogbo e wa ma gbogbo toke ati tisale a ma japo ori gan ko ni je ki tese ko duro e ma hale mo wa pupo ju oju yi gan a tun bere si o tun ma ma dan ladan yato mo n lati bere lowo are ni pe mo ti fe mo yato owo ni OPC owo ni OPU ejo esun fija won ni tawon ta wa ni apa alaafia ni OPU to alapa alaafia ni OPU mo gba are mo gba mo ti mo so awon to wa ni apa otun awon bo se mo pe tabu ni awon to bisi yen o ipe sugbon awon OPU yen bi ka toju ka tote ka shako ni agbara Olorun ni kumare Olorun to wa to ina ofe si arin wa ina ofe a tun ma ju lawa won gbogbo ata o ni ayorisi ni o wa ti dupe lowo are Gani Adams to ni ko ti bi ipe so aba ma lo tuba yen ni ko won ni pe a ma lo tuba tare ko mo ni are yen ma da inu mi lo du pe awon na ti gba bayi pe are ni mo wa dupe lowo are Gani Adams fun gbogbo akitiyan to ma nse ise to ma nse o ma mu lori pupo a lo si wa lo seyin a lo kaakiri gbogbo ọba kaarin ojire lati mu irepo wa lati je ki isese wa ko ma lo ki o ma jo ajure yi mo o ma mu lori pupo pupo Olorun Olodumare aba mi lora emi e o gbogbo ada o le ayorisi ri o mo fe be yi ni ba mi bonle ke tun mo ba mi bonle si nitori pe ti ko ba si eyin ko si ohun o ti o ba si o ko seyin bi Olorun Olodumare se to niyen Olorun Olodumare a tun mo ba mi fo ni agbara gbogbo ada o le amayorisi ri o gbogbo bi ta foju si ọ̀nà agbábẹ fún wa o Olorun Olodumare tó dá owó wa sí ilẹ̀ káàrọ̀ òjìlé àṣà wa ó ní agbára púpọ̀ púpọ̀. Àṣeyíṣẹ́ mi o lágbára ọlọ́run àwọn tájọ péjú ṣe ọdún yìí àwọn àṣìmí tó ń bọ̀ o ìṣẹ̀dálẹ̀ yorùbá kò ní pa wá ní rèwerèwe o alálẹ̀ yorùbá kò ní pa wá ní rèwerèwe o o rò pé lẹ́yìn ìgbà tí mo jẹ oyè ààrẹ ọ̀nà kankanfò ní ọ̀ntàtín of January ní ìlú Ọ̀yọ́ tí Imperial Majesty Ọba Ọláyíwọlá Àtọ̀dá di aláàfin ọ̀pọ̀ Ọ̀yọ́ àti àwọn ọba Yorùbá pẹ̀lú kábíyèsí ọ̀ní ìfẹ̀ àdúgbò ọba ilẹ̀ Yorùbá tọ́ fún mi èyí ni ètò àkọ́kọ́ tí a máa kọ́ ṣe kúrò olókun festival foundation àkọ́kọ́ náà a ti ṣe application ní pépà but publicly ló fi àsìkò ìdúpẹ́ lọ gbogbo ọmọ ilẹ̀ Yorùbá wípé wọ́n fún mi ní àǹfààní láti wà lórí ipò yìí ní àsìkò yìí torí ipò ààrẹ ọ̀nà kankanfò
ipò gbogbo lẹ́yìn ò bá ní. Àti dọ́gbọ́ ti gbé ọ̀pá àṣà àrẹ ọ̀nà kanko fún mi. Àti bẹ́ẹ̀ mo ti di gbogbo pọ́pátì ilẹ̀ Yorùbá. Àwọn oníwe ìròyìn, wọ́n yìí wò pé bí mo ṣe wà kí tó jẹ́ pọ́sípò yẹn ni mo ṣe wà. Lẹ́nu ìgbà tí mo gba ipò yìí, àwọn oríṣiríṣi ìbéèrè náà bí mí mo ní ibi gẹ̀rẹ́gẹ̀ là ń bá gbà. Tí a bá tẹ̀ mẹ́tì bẹ́ẹ̀ nation wa ẹ̀kọ́ ni máa expect mi kí n máa bẹ́ sí media anyhow bẹ́ẹ̀ yẹn. Àwa náà ti ní àwọn ẹgbẹ́ kẹ̀ka ta ti build lẹ̀. Tí ìdágìrì bá fẹ́ dé fúnlẹ̀ Yorùbá ẹgbẹ́ yẹn la máa lo. Tí a wá máa fẹ́ fi àṣẹ lé. Tí a wá fẹ́ fi àṣẹ lé la ṣẹ̀ máa wá sọ̀rọ̀. Inú mi dùn wípé bí a ṣe kó ní Ọ̀yọ́ orísun ni a wá ti ṣe ètò tá a wá ṣe lénìí. Ó fi hàn wípé ó ní ètò Ọlọ́run nínú. Kábíyèsí kú àbáyèyé ó fún wa ní January 13 mo fẹ́ kọ́ joyè yẹn before January 13 ṣùgbọ́n kábíyèsí kú àbáyèyé January 13 ló fẹ́ January 13 ó dẹ̀ súnmọ́ àsìkò tí a máa ń ṣe ọdún Oòdùà ó dẹ̀ súnmọ́ àsìkò tí a máa ń ṣe World Congress èyí tí a máa ń ṣe fún OPU ìyẹn fi yé wa wípé tí a bá kú ní Ọ̀yọ́ ilé ìfẹ̀ náà wà lábọ̀ adúgbò lọ́wọ́ náà wípé orísun gbogbo lẹ Yorùbá náà wà lẹ́yìn orísun alẹ́ bí gbogbo wa o. Nígbà tí mo joyè tán mo lọ ṣe ìdúpẹ́ ní ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tó wà ní ilẹ̀ Yorùbá mo lọ sí Mox níjọ Friday mo lọ sí ìjọ Rúmìlà níjọ Saturday níjọ Sunday 2 days before Sunday. Àwọn abẹ́ sí rí àwọn ìpẹ́rìpẹ́ kan ó wá ń kọ̀ nǹkan kan lórí pápá tí àwọn olóyìnbó ń pè ní íńtánẹ́ẹ̀tì àbí Facebook. Ó wá ń kọ wípé ìjọ yẹ kí Gani Adams ẹlẹ́bọ ó wá lọ wá dúpẹ́ ní ìjọ Ọlọ́run. Ìjọ yẹ rí wọ́n ní ìjọ yẹ kí Gani Adams ẹlẹ́bọ ó wá dúpẹ́ ní ìjọ Ọlọ́run. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá wọ́n ti sọnù ègún ilẹ̀ Yorùbá dẹ̀ ti ń ja àwọn míì. Bẹ́ẹ̀ ọba dẹ̀ fẹ́ fi kò tayín kì ń ṣe ipò ààrẹ ọ̀nà kákàǹbù lẹ̀yàn fi ń tayín. Kàṣẹ́lì ààrẹ ọ̀nà kákàǹbù wọ́n ní ká ṣe bó ṣe pín yẹn ká ṣe kó lè rí bó ṣe rí. Wọ́n á fi àsìkò ìwú ọ̀nà àwọn ọmọ wa tó wà lórí íńtánẹ́ẹ̀tì. Kí n bá ṣe nǹkan tí ò dá ẹ má bò mí. Ṣùgbọ́n tó bá ran yín níṣẹ́ ẹrú kẹ̀bì tọ̀mọ̀jẹ. Torí tí ààrẹ ọ̀nà kankanko bá wọlé nǹkan tó bá sọ àṣẹ́gun ni o. Ó máa di wípé adìyẹ á máa jẹ fún ara wọn. Nǹkan méjì ló gbélé ayé ró ìsúre àti ègbè. Méjèèjì ló ń ṣiṣẹ́ fún dáadáa tí ò bá sí èpè kò lè sí àlàáfíà tí ò bá sí ìsúre kò lè sí àlàáfíà. Ṣùgbọ́n ẹni tó bá wù èpè àgbègbè ẹni bá wù wà ìsúre àgbà ìsúre. Àwa lọ sí ìdúpẹ́ ní Genesis bí mo ṣe wọ ṣọ́ọ̀ṣì yẹn the first thing tí mo kọ́ ṣe ni pé mo forí balẹ̀ fún Ọlọ́run ní ẹ̀mejì. Lẹ́yìn ìgbà tí mo forí balẹ̀ fún Ọlọ́run ní ẹ̀mejì mo wá yíra fún Ọlọ́run. Nígbà tá a ti yíra fún Ọlọ́run tán ta parí èsì yẹn àwọn ọ̀pẹ̀ra wọn ní alákàtà kíkì christian ọ̀sẹ̀ ń bẹ́. Àwọn tó ti pẹ̀lú àwọn oníṣẹ̀ tí wá jáde. Àwọn tó pẹ̀lú àwọn oníṣẹ̀ tí wá jáde pé báyìí jẹ́ ààrẹ ọ̀nà kákàbò máa yẹ yíra wájú pẹ̀lú Ọlọ́run. Kí ló ń jẹ́ ààrẹ ọ̀nà kákàbò níwájú Ọlọ́run? Ta ló dá ààrẹ ọ̀nà kákàbò? Ta ló dá ẹni tó jẹ́ ààrẹ ọ̀nà kákàbò? Níwájú ọba tó jọba lọ kí lẹ́yìn ò lè fi dúpẹ́ lọ́wọ́ níwájú ọba tó jọba lọ. Ó fi àsìkò yìí ẹ jẹ́ kí ẹ̀yin Yorùbá ìfẹ́ máa ń ṣe ṣẹ̀ṣẹ́
The Most High and the Creator of Heaven and Hearts, creating Oduwa Festival. It is also very important for me to express my appreciation to our most revered host and royal father, His Imperial Majesty, the Oni of Ife, Oba Adeyeye Eniito, Ogunwusi, the Ojaja II. Our base, we appreciate your unique courage, wisdom, uncommon traits of leadership to the ensure peace and unity, stability in Yoruba land, particularly among the traditional institutions. I pray that Almighty God will continue to strengthen you, and our great ancestors shall make your reign to be peaceful and prosperous for the entire Yoruba race. I also appreciate other traditional rulers present here today. They are our royal fathers and custodians of our rich culture and tradition. I would also not fail to express my sincere appreciation to everyone present here today for making my day. Most importantly, our traditional rulers that came from every part of the country and other prominent sons and daughters of Yoruba land, both within and outside the shore of Nigeria that grace the occasion of my installation as the 15th Ayere Odokakanfo of Yoruba land. That day was historic as it marked the beginning of the journey to rediscover our talent and values and tradition. Once again, I say thank you all for making my day. Today's event is very unique for me because it is the very first public outing for me as the new Ayere Odokakanfo of Yoruba land. After our Thanksgiving service in Lagos, I am saying this with all sense of humility and modesty, that it is a new dawn for Yoruba race. It is a new dawn because we have come a long way in our struggle for unity among the Yorubas. And today, I stand before you, the great sons and daughters of Oduwa. I urge you all to join me in my vision and commitment to unite Yoruba race. This is a dream not too big. We can all make it a reality. Yoruba unity is my priority. Over the years, I discovered that the greatest complaint of the Yoruba race is lack of unity among the people. On several occasions, I often ask the question, why the Yoruba are not united? But my little observation, I think we are the architect of our failure. We have failed to identify our roots. We are strictly with the past glory of our ancestors. Like a restless shadow, it is now haunting us at the moment. And that is why we have also found it very difficult to make meaningful progress as a race. This has also affected our sense of values, and there is a huge lacuna between the leaders and the followers. In the past, Yoruba occupied a special pride of a place in the world. This was possible because our unique tradition, cultural heritage, and intelligence. We are once blessed race among the community of nations. In the past, we energized our gods and deities. We cherish hard work and diligence. We appreciate truthfulness and honesty. We honor talent and wisdom. There was a common identity between traditional institutions and our core values, tailored toward making a complete us, a gentleman and a great man in our race. For their vision, commitments, and unequal service to humanity, particularly for sustaining the Yoruba culture and tradition, we are all wonderful men and women of note. Thank you for listening. God bless you all. Educational system, her culture. For if African thinks that all that is foreign and English is good and better than their own, they will lose their self-esteem.
their native culture, and they become what we want them to become, truly dominated nation. Is that not what we become? They came, they stole what belonged to us. They took what belonged to us, and they now subjugated us to what they want. And that is why today, whatever is our culture, we see it as not part of what is good. Before the introduction of the red carpet in Ilefe, Lu Obagida Okosunbele introduced the red carpet with the making of what we call the potshed pavement, that is, using the pottery to pave the road for the king. Before we talk of ties in Europe, in Ife, they've been making ties with what we call the potshed pavement, which Luo made. Before the Europeans made roads in 16th century, in Ife, as early as the 8th century, they've been making roads. Then have we not developed? Have we not civilized? But now, we were told that we were not civilized. And that is why they took from us what belonged to us. Kini mo so lati ekan. Oh,
Ìjọba ò mọ ìtumọ̀ ogun. Bàbá fi má kò lé obìnrin, wọn ò mọ. Téèyàn bá gba bẹ̀kú wá níṣẹ́, wọ́n yọ̀bọ sí ni. Àbá ń lu ní pónpó. Tíjọba ọba ti rí àmì pé wọ́n lùyàn ní nǹkan, wọn kì í gbàgbọ́. Wọ́n máa ń dá dànù ni. Ìyẹn ni wọn ò ṣe mọ ìtumọ̀ ẹ̀. Ṣùgbọ́n tá a bá ti pé OPC, wọ́n mọ tán máa ṣe. OPC ẹ kárí. Mo dẹ̀ bá fi àsìkò yìí kí àwọn OPU náà wọ́n ní OPU ti wà in 79 countries. Mo ní àǹfààní láti bá ọ̀túnba jáde bí mẹ́wàá nínú 79 yẹn ó ṣojú mi. Bàbá ọ̀ni ẹṣẹ́ o ẹkú àlejò ọmọ yín ààrẹ ọ̀nà kákàǹfò ẹ̀dẹ̀ kú ètò Yorùbá ọlọ́run adúró tì yín o ẹ ṣe pẹ́ o bẹ́ẹ̀ ló máa rí o láṣẹ Ìdùmàrè. Àṣìdá
ọlọ́run wá kí àwọn ọmọ káàárọ̀ òjíire ọ̀dọ̀ wa náà ló ti bẹ̀rẹ̀ gbogbo iṣẹ́ ọ̀dọ̀ wa nítorí pé àárín gbùngbùn àgbáálá ayé tí ẹ bá kọjú sí òkè mògún lójú fẹ̀ ẹ máa lọ sí àríwá gbogbo àgbáálá ayé pátápátá tẹ ẹ bá kọ ẹ̀yìn ẹ máa lọ sí gúúsù tẹ ẹ bá kọjú sí apá ọ̀tún yín ẹ máa lọ sí ìlà oòrùn tẹ ẹ bá kọjú sí apá ọ̀rọ̀ yín níbi tí ilé Oòdùà wà òun náà ni ìwọ̀ oòrùn àgbáálá ayé ibi tí ojúmọ́ ti mọ́ wá ní ilẹ̀ káàárọ̀ òjíire ibẹ̀ ni gbogbo wa ti lọ àwa tí a wà ní ojúfẹ́ àwa náà ni a fúnni ṣọ́ fún gbogbo ọmọ káàárọ̀ òjíire inú mi dùn púpọ̀ nítorí pé àpẹẹrẹ ńláńlá nǹkan mèremère tí ọlọ́run olódùmarè tí ó ń ṣe torí wípé àtúnṣe ó ti dé bá ilẹ̀ káàárọ̀ òjíire báyìí o a ti wá gba ipò wa nítorí wípé tẹnitẹni gbogbo nǹkan tó jẹ́ wípé àkọ́kọ́ ni gbogbo àgbáláyé ọ̀dọ̀ wa ni o àwa ni a kọ́kọ́ wọṣọ ọ̀dọ̀ wa ni ọlọ́run olódùmarè ti pèsè oúnjẹ kò sẹ́ni tí ò kí ń ṣe ọdún jẹṣu ọdún tó lágbára òun ló ń gbé gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire àti gbogbo àgbáláyé ró òun ni ọdún ìjẹṣu tí a sì máa ń ṣe tó tọ̀ káàkiri gbogbo àgbáláyé kábíyèsí ọ̀dọ̀ wa o ní orírun gbogbo nǹkan tí ó jẹ́ àǹfààní àti nǹkan èlò ẹni tí ó jẹ́ ọmọ adáni mu kábíyèsí bóyá òyìnbó ní ẹ o aláwọ̀ funfun ní àbá aláwọ̀ pupa ní àbá aláwọ̀ dúdú atẹ́gùn tí ó fẹ́ láyé títí dì sí ọ̀dọ̀ wa ló ti ń gbéra epo rọ̀bì òun tó dáa jù ní gbogbo àgbáláyé ọ̀dọ̀ wa ló ti ṣọ̀rọ̀ títí dé àwọn ẹ̀jẹ̀ wa ní ìṣègírì ọmọ Oòdùà náà ni wọ́n ọ̀fẹ́ nílẹ̀ káàárọ̀ òjíire ọ̀fẹ́ nílẹ̀ káàárọ̀ òjíire káàárọ̀ òjíire ti ṣetán láti ní ìlọsíwájú ṣé máa rí bẹ́ẹ̀ mi ò máa tán yín ṣó máa rí bẹ́ẹ̀ ṣó máa ṣe bẹ́ẹ̀ ṣó máa ṣe é ṣe onígbàgbọ́ tó ti ṣe é ṣe o ní agbára ọlọ́run olódùmarè ìṣọ̀kọ àlàáfíà òun ni kí káà gbé lọ́wọ́ tí ìṣọ̀kan bá ti wà nílẹ̀ káàárọ̀ òjíire àlàáfíà máa wà ní gbogbo orílẹ̀-èdè nàìjíríà o ọlọ́run olódùmarè tó fún àṣẹ àtọ́nà ọlọ́run olódùmarè á túbọ̀ máa lọ́ra ẹ̀mí gbogbo wa o ní agbára ọlọ́run olódùmarè gbogbo wa lábá gbélé ayé ṣe kọrin o wọ́n fi àsìkò yìí gẹ́gẹ́ bí ọdún Oòdùà tá à ń ṣe níbi tí gbogbo wa ti jáde mo wá ń fi àsìkò ìran gbogbo wa kí a fẹ́ràn ara wa kí a fẹ́ràn ọmọ làkejì wa kí a fẹ́ràn àwọn ẹbí wa àwọn ọ̀rẹ́ ojúlùmọ̀ ara kí a ṣe tiwa tí wọn bá tiẹ̀ fẹ́ràn wa ká a ṣe tiwa ká fi ogún lẹ̀ fún ọlọ́run àti àwọn aláṣẹ kù
ọlọ́run ló mọ ẹ̀ adúró ti wá o. Ìjẹ́ ìrìn àjò wá láti orílẹ̀-èdè tó pọ̀ tí ẹ ti wá láti lè wá pọ̀ wọ́n rìn láti lè wá bá ààrẹ ọ̀nà kankan kò ṣe ọdún òjò àlọ́dún yìí àti gbogbo àwa tá a wà ní ibẹ̀. Mo kí púpọ̀ púpọ̀ ní agbára ọlọ́run olódùmarè àdélébáre o. Àkòyà ibi o. Ní agbára ọlọ́run olódùmarè ẹ ní kú sọ́nà bí èké. Ẹ délé ìní pàdé ayọ̀ àti àlàáfíà àti ìdùnnú. Ohun àdáwọ̀ lè yá yọrí sí rí. Ní agbára ọlọ́run gbogbo ara tún máa jọ ṣẹ̀mí o. A ó jọ ṣẹ̀mí tọmọtọmọ. Ẹ ní gbogbo wa náà rántí orílẹ̀-èdè wa pẹ̀lú àdúrà àti àwẹ̀ kí ọlọ́run olódùmarè kó jọba ní orílẹ̀-èdè wa. Kí a má ro ogun ká má ro tẹ̀ ní orílẹ̀-èdè wa o. Kí ìlọsíwájú bá wa o. Mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run tó jẹ́ ká rọ́dún yìí a ó rí tẹ̀mí o. Gbogbo àdáwọ́lé wa ayé oríṣiríṣi o. Gbogbo tí mo wílé yìí olúgbò àjàgbọ́ olóde ọ̀rọ̀ amúlọlé àṣẹ o. Olódùmarè aṣí gbogbo fèrèsé ọ̀run sílẹ̀ alọ̀lé àṣẹ o. Gbogbo tí mo wí ara rọ̀ mọ́ o. Tó o balẹ̀ ó dàṣẹ. Ẹ ṣe ẹkú olóògùn. Ẹ̀yin NCC tó ní Bọ́lá tí ń ṣe ìyè pẹ̀lú màmá àlejò wá o. Ẹ ṣe máa. Orúkọ tèmi ni Ayaba Kẹ́mi Olúṣọlé Holland Mẹ́bà. Ẹ bá mi fún ọ ní àtẹ̀wọ́. Ẹ bá mi pàtẹ́wọ́ fún ọ mọ́ lè pàtẹ́wọ́ fẹ́yìn nọ́mbà tì í. Orúkọ tèmi ni ọmọọba Fọláṣadé Sùmọ́nù láti United Kingdom. Ẹ bá mi fún ọ látẹ̀wọ́. Ṣé mẹ́bà ni yàgbọ́ fún ṣé aláti UK? Mẹ́bà from UK. Ọ̀yà o. Ẹ kọjú sí mọ́ mọ́ ni. Ẹ hàn. Ẹ̀lọ́. Ẹ káàkiri ọ̀rọ̀ ẹ̀ka ẹ̀rọ. Orúkọ tèmi ni Yàmi ní Mọ́tà Láì. Àti Women Leader Program Director and Director of Program Worldwide. Director of Program Worldwide. Women Leader Holland. Ẹ bá mi fún ọ ní àtẹ̀wọ́. Àwọn ìṣiṣẹ́ ilé lọ. Orúkọ tèmi ni ọ̀gbẹ́ni Adémọlá Ọlásùnmí láti Nàpọ̀lì, ìlú Tẹ̀sọ̀rà. Ìlú Tẹ̀sọ̀rà ni ẹ bá fún ọ látẹ̀wọ́ àwọn máa jẹ ọba tẹ̀mí yẹn tó ń jẹ owó wá dé. Orúkọ tèmi ni ọmọọba Dáńdé Sùmọ́nù akọ̀wé London UK akọ̀wé àgbà fún Bọ́dọ̀ Àrẹ. Ẹ bá mi fún ọ látẹ̀wọ́ akọ̀wé London UK. Akọ̀wé àgbà worldwide. Sọ̀rọ̀ orúkọ tèmi ni Ẹnjìnìà Ìmúlẹ́tì. I'm director of logistics for Dubai. My chairman is Open Housing Project for Dubai. Ah, ẹbí ti ṣẹlẹ̀ pẹ̀tẹ̀ ló ṣe àpẹẹrẹ ọ́fíìsì nìyẹn. Ẹ bá fún ọ látẹ̀wọ́lẹ̀ mọ̀ sí ẹni tí ó bá mọ̀. A ní OPU Housing Estate ní Ìkòròdú tí àwọn mẹ́bà bá fowó ránṣẹ́. Ilé wọn wà bẹ́ẹ̀, wọ́n ti ní ilé ní mo wà bẹ́ẹ̀ ni láti wọ́n ti parí ẹ̀. Oníkálukú ra rẹ̀ méjì méjì ẹ̀ lórí rẹ̀ yọ kan ní Ìkòròdú. Ẹ bá mi fún ọ́fíìsì látẹ̀wọ́. Orúkọ tèmi ni wọ́n fi àgbà lẹ̀ ní ìlú Bọ́lọ́sì. Ẹ bá fún ọ látẹ̀wọ́. Ìlú wọlé tí wá. Láti Sweden. Àwọn ti Sweden nìyẹn. Ẹ ká sàmọ́.
From Turkey. I want to talk to you here.
European Women Leader.
àpéjọpọ̀ nílùú Ẹ̀bà. Àpéjọpọ̀ gbogbo Oduwa Congress ní Oduwa Progressive Àwa wò pé báwo la ṣe fẹ́ bí ti
unnecessary and garbage propaganda against our country and our people. We abort our marriage program. Nígbà tá a rí ìrìn àjò oríṣiríṣi ìtàn lápẹ́ ẹlòmíì àná ti gbé níbo for 35 years. Yóò wálé, àná ò wálé. Plato bí wálé, a nítorí àwọn ìyá ilé ọ̀kan kọ̀ọ̀kan máa bá tèmi jẹ́. So a gbọ́dọ̀ máa disabuse kì ní ìkó ní máa ìlú wọn. A kò máa encourage wọn wálé. Ìkejì ní pé last year lọ́dọ̀ aláàfin ọ̀pọ̀ yọrí. Ilé ni ìkẹni a máa ń gbé káàkiri every state ni. Mo rò pé next year ń sìn ó dàbí state tèmi la náà ń bọ̀. Ọmọ òdu àní mí. Kó pé ló fẹ́ convince wa. Ó pì sí ní ẹ̀wọ̀n ṣó bì. Ẹ má dẹ̀ ṣọ̀p tí ń ṣe tèmi ti wá. Mo ti ní sùúrù tó. The next convention will be in Ondo State. Ogun State ni. And as a paramount ruler of the state capital. Under the source. Of his anniversary. Àwọn alákẹ́ olùlú ẹ̀gbà ọba alákẹ́ olùbà àti wá ní. Olúbọ̀yẹ káyé, ààrẹ ọ̀nà kàkà fún mi. Wọ́n ti bóyá ìbọn wá sílé ẹ̀mí lẹ́yìn. Olúbọ̀yẹ ìjà ìbò pápá ìwò náà. Olúbọ̀yẹ ìyàrá. Gbogbo bí wọ́n ní kí ẹ. Alákẹ́gbẹ́ ti ẹ ó dọ̀dọ̀ gbá. Ọ̀rìn ìsàgbé ti ẹ ó dọ̀dọ̀ ìfẹ́. So please, the Kajoko need to do another one apparently on our Shiba. Okay, we should help and in law care. Oboye Egba, Extension, representing Alake Ope Egba, the cabinet is to the event of Oba Governor, she didn't even be governor. The committee will clash, cabinet is leaving. Governor, if we look for clock 60 years, let me go event in London, government house in different places. So cabbage signed out alone the palace me, only to look at what would have got a party, who got governor, and I'm doing what. Okay, who look for one? Who want our level? Dr. Shi, Soji Adereno, Department of Yoruba, Federal College of Education about that. Okay, back to me. You know, if I won't be on Yako, we are back. Friends, Landis, Monu, the General Secretary, OPE Worldwide. Okay, one of my advisors. The advisor on event and strategy, OPE Worldwide, Chief Femi Davis. Okay, Chief Victor Adewale,
the European Union coordinator. Okay, Mr. Ashola Agbola, the North American coordinator. Okay, she, Mr. Ashego Ogunpito, African Union coordinator. Okay, Mr. Kende Salami, the Asia coordinator. Okay, Mr. Tony Williamson, Director of Logistics, OPC, OPU Worldwide. Okay, Alaja Imota Dera, Director of Program, OPU Worldwide. Okay, Mr. Sumi Oluwade, the OPU Coordinator of Canada. Okay, Secretary OPU in America. Good day, Secretary General. Mr. Jide Sonny, European Union Secretary. Okay, Mugu Executive, European Union. Who are the leaders of the military for repetition? About the fact that I am not going to be a military machine. But I'm going to South Africa. Only to be put up and we have put your issue one, Mr. Twitchy. We have got to move away in coordinator of the one, at least one. But I want only when I can find. When the code of one coordinator, double coordinator, and we will be a representative of Paris, France. I'm on the key part of the law. Chairman of 2018 Planning Committee, Olaf Mr. Mark Oye, Oye Tunde, but the Chairman Planning Committee, Ogama, only relax. Relax. Oh no, machine. Ọlọ́run tó ń bá wa ṣiṣẹ́, Ọlọ́run kò ṣe ń tì. The last, Ọlọ́run àbẹ́ ṣe. Àdúgbò náà.